Shoshi wakulu kuita akujo. So aba fo anti zayo le dine okoke kere. Bo oma bela ti 2000. E ba le pare. So ba ipo zongo. Pelu ipe ati ase awon ti mo ri nbi. Lagbara lo anti zayo le de. Eni kan lo gbere na ga so de. Mo le ma so ni eru ye. Ti ya le ba ri mi to ba so ko so pe se mo le bi omo lo gbo ba. E o lowo ti eyin na le lo. Mo lo ase le to pele. A fi ti kan mi ba pelu mi ni ko ma sise before now to 7 days. Mo pa la se anu ya ma de le fun yin. Anu to ti de fun tele o kun de pe. Bo ti je ko wa de na tako. Sugbe ni kene to duro lati pa ko yin pe ke ma goge. Mo ri gba ti la ni gba duro le ko sa. Mo ri me ba sa. Gba ti ma pa ni da ni e mo ro pe ah ma wo da di. That is so with me and woman for your loss in your law. Esa, mo wa me ba tun so le ko sa. Shugo ko nja bo mi sa ni pe ti to pe o mi ba le ri anu wa. Zero lady. I thought there was church in me. Ni mo tin ni lati re ni lo. Ebi ba ma pe yin. Kini ni ma lo ti ba tin pe yin. Igbo ogun ni e re ni jabo. It was the last one. Bo ma to wa bi ba yin. Iwo to bi omo jade ninu e to jiya bi omo e. Nígbà tó bá tó àkókò wá yọ̀, ó wò ní díẹ̀ náà sáré. Tom, let's thank you very much. Ẹ máa bàbá fún òpó ìfẹ́. Àwọn tí fẹ́ dé lọ.